jó ẹ bá wa gbé pẹ́ ọpẹ́ ẹ bá wa dúpẹ́ tó rọ́mọ ọlọ́pẹ́ náà ni wá o. ìbà fólú Anthony Èjìrẹ́ àti ìyìn fólú lẹ́ẹ̀kan sí lókè èèpẹ̀ ẹ bá wa jó ayẹyẹ oríkádùn wa náà là ń ṣe ó kò láyọ̀. ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu ohun tójú ọ̀gọ́rí ní sọkù ó tó dán ọba kò kéré ohun tójú ẹ̀gbárí ní má kó òṣèdélé ròyìn bàbára gbọ́njú bá lé ayé o tí kòkòrò já gbádùn òbí tó gbó ká afẹ́fẹ́ tẹ̀rí ewé ba ìjì wógi tí gbòǹgbò awádẹni tó ń sánlẹ́lí káàkiri nígbà tí bàbá kò sí láyé mọ́ gbàgà ń gbẹ́lẹ̀ ìsìnkú rúpa kó sanko kọ́kọ́ ká lè ro oúnjẹ jẹ ká lè rí kélé gbé mi ìyà kò dá ọ kélédùn àmáfíà jẹ ni àwa lọmọjọ́ rèé o. ìbà fólú àti ìyìn fólú ẹni ọlọ́run kò pa à ń dúpẹ́ pé alẹ́ kan sí lókè èèpẹ̀. Èjìrẹ́ ará ìsokùn ẹ̀dùn jọbí ẹ̀dùn gbálájẹ́ orí igi ẹ̀dùn tí ń ṣeré orí igi ẹ̀dùn kọ̀ ẹ̀dùn òsanwó epo ẹ̀dùn fárígá lọ sórí igi oníkàkà kó ń sanwó ilẹ̀ ńlẹ̀ wọn a máa gbórí igi réferéfe òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sa alákìsà donígba aṣọ wíníwín lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọ̀kan ni mo tọrọ ọ̀kan ń bá bí ń bá yọ̀ èjì ló wọlé tọ̀ mí wá ọmọ aláwọ̀ ìlòlò àìtètè jí onílẹ̀ ń gbálẹ̀ ẹ̀dùn àlọ́ máa gbórí igi réfe àwòdì á máa gbójú ọ̀run kẹran bùnmi kí n bá ọ̀rẹ́ lé kìmí kí n padà lẹ́yìn ẹ̀ agorí ìtẹ́sẹ̀rẹ́ agorí yeye ṣe bí ọba ta ilé ìjà kọ́ tìgbéraga kọ́ sùúrù níbejì fi ń lògbà àwa làkọ́ bí ọba lọ́yọ̀ọ́ lé àbígbẹ̀yìn ọ̀ni ọmọ olú ni wá ti fún ní jẹ ọmọ olú ti fún ní mu ọmọ olú ti fún ní tà ọmọ olú ti fún ní tọ̀sán tòru òde kí n lékún ọkú dẹ̀dẹ̀ tẹrùtẹrù adé yorùkọ padà afàìdé yorùkọ òbí padà sí tuntun Èjìrẹ́ akọni ọmọ tí ń gbóríyìn fòbí ìgèsẹ̀ ará ìsokùn aláwọ̀ ìlòlò ọmọ ni ọmọ wọn lógele òfodòfodò kànga erelu ọmọ méjì tí ń ta wọ́n yọ ọmọ akówó wọlé akọ́lá wọlé níjọ́ Èjìrẹ́ délé ayé kò jalè rí ojú olóko ní tìmú tiẹ̀ jẹ mo lépo ńlé mo lẹ́wà lọ́dẹ̀ Èjìrẹ́ hélàkì aláwọ̀ ìlòlò ìrèké mi rèé o àádùn mi rèé mo kí ìbejì ọ̀rọ̀ kí n lọ́rọ̀ mo kí ìbejì owó kí n lówó torí onírúurú ọmọ níbẹ̀ láyé àgbàníbejì jẹ́ láàrin ọmọ Èjìrẹ́ ọba ọmọ ẹni èjì wù bí ó yẹ kó níwà tútù bí àdàbà tóró sónú ilé kì í bejì lọ́mọ onínúure ní bẹ́ẹ̀dùn lọ́mọ ẹni ìbejì yàsọ́dọ̀ rẹ ó yẹ kó sọ̀díwùkẹ́ oyún kan èèyàn méjì ìyá kan ọmọ méjì àti kíkẹ́ la fi sìkà ìbejì àtowó àti yìí l'Èjìrẹ́ fi sìkà ẹni Èjìrẹ́ ọmọ owó ọmọ ọlá ọ̀gá l'Èjìrẹ́ láàrin ọmọ ẹ̀dùnjọ́bí ọmọ arẹ́dùgbéra Èjìrẹ́ nílé olówó olóhùn ò lọ orílàkì orílẹ̀ ọlọ́lá olóhùn ò lọ ilé alákìsà ló mórílé ó délé alákìsà ó sọ alákìsà dónígbà aṣọ ó sọ ọdọ lọ́lá ó sọ ọdọ lọ́rọ̀ ọjọ́ t'Èjìrẹ́ bá délé ayé lẹ́dúnjọ́bí ń gborúkọ pẹ̀kí lóore àpẹ́fìṣẹ́ráwò ọmọ erolú igbó ojú nípòkí olójú lákọlábo ẹ̀dúnjọ́bí arọ́mọṣe ẹ̀dúnjọ́bí ọmọ arẹ́dùgbéra òjìfùlùkì bí aláàfin Ọ̀yọ́ irú ti ẹ̀mí ọmọ tí ń gbóríyìn fòbí ọmọ méjì àjùjàdù ẹwà à ń dúpẹ́ o. ìbà fólú àti ìyìn fólú à ń dúpẹ́ lẹ́wọ̀ Elédùmarè ọba tó lọ́pẹ́ pé àti nílé kan sí lókè èèpẹ̀ ọpẹ́ ẹ̀wà rèé o. I changed my plan. Love you are the same. Now I can explain. How we gone so far apart? How we gone so far apart? You're still stuck in my nowhere. I do my worst for your best. Still ain't okay. Cause you took my heart to bleed. Gave you everything.